bá fẹ́ ṣe movie nísìn pé mo fẹ́ lọ shoot movie mo ní device kò ní ṣe ẹyọ kan ni mo ní tó pọ̀ nínú ilé ilé lásán bó ṣe wà nísìn mo lè fi lọ shoot film kílẹ̀ tó wá àwọn expert tàjọ máa ṣe mo ní friend mi kan iṣẹ́ tiẹ̀ tó ń ṣe nìyẹn máa pè mọ́ ibi gbogbo ilẹ̀ gbọ́njọ́ tí mo lọ sí Liverpool Street tí bọ̀bọ̀ kan mo tẹ́wọ̀n pé mo ti pè bọ̀bọ̀ yẹn kọ́ mo ti ní ìdẹ̀ ẹ̀rọ ti pé bọ̀bọ̀ kan ní kí n fóun ní kí n gba nọ́mbà mi ẹni tó bá follow mi níjọ́ tí mo lọ Liverpool Street tó ní kí n fóun ní nọ́mbà pé via videographer lòun ẹ̀yin mọṣẹ́ ẹ̀ ní software tẹ̀lé fi ẹ̀ ní system ẹ̀ ní studio wọ́n ti bà ayé yín jẹ́ wọ́n ti threaten ayé yín pa ẹ̀ wá sí bíbá àwalẹ̀ máa sọ̀rọ̀ sí ṣé mi lẹ́ẹ̀kẹ́ máa sọ̀rọ̀ sí ṣé mi ni problem yìí ẹ̀yin tẹ́ ẹ̀ lè ra para sórí ọ̀nà dáwọn lélẹ̀ ṣeré lè máa fi ń ṣe display ni bó ṣe wà display lélẹ̀ ìgbà pé lánàá gbogbo bíbá a clean ẹ̀ gbogbo cotton ẹ̀ wọ́n ti fọ́ lánàá gbogbo òórùn ó ń smell sí mi lára ẹ̀yin tẹ́ pé smelly ẹ̀yin tẹ́ pé gbogbo yín tẹ́ máa wá complain lórí social media tẹ́ ń pa àwọn kan lólè ẹ̀yin tẹ́ pé inú face my face you lẹ́ ń gbé ilé yín ò ṣe rí inú ilé yín ò ṣe rí inú ilé yín kò ṣe rí you are all living like a puppet Buhari gbé 2 billion ó ní kọ́ lọ́ọ́ máa fi ṣe rail project lọ sí Niger ilẹ̀ Yorùbá wà níbẹ̀ wọ́n connect gbogbo wa properly dáadáa ẹ jẹ́ mo yóò yà ó kù díẹ̀ ni àbò fẹ́ tíṣù tó máa fi nú ẹnu ọ̀tọ̀ ni tíṣù tá a máa fi ń ṣe kitchen roll ọ̀tọ̀ lélẹ̀ àwọn ọmọ kéékèèké tó bá ń lọ jáde ẹ fi sínú àpò àná ẹ̀ ń jìyà tissue paper a lè ṣe tissue paper lélẹ̀ tissue paper tíyàn fi ń nu ẹnu gbówó Nàìjíríà ṣeré nìyẹn owó Nàìjíríà owó ìyà tẹ́ gbé dání you are all suffering ẹ fi pé Tinubu mo sọ fún yín pé Tinubu ò lè rí nǹkan kan ṣe wá akọ máa lá máa bọ̀ bí ilẹ̀kẹ̀ dín ni kò lè rí já kò lè rí ṣe nínú Nàìjíríà tó ti dẹ́ẹ̀dì o níbo ló ti fẹ́ rí ṣe ìtì gbogbo yín lò lélẹ̀ power bank tí náà yín bá ti fẹ́ kú nísìn ẹ̀bá rẹ̀ ti kọ́mẹ̀ntì náà máa sá lọ nítorí ẹ̀ lè dúró ẹ̀ lè wo program 4 hours ẹ̀ ní data yẹn níbo ló ti fẹ́ jókòó wo program tẹ̀mí ń ṣe for 4 hours àná ẹ̀ ń jìyà wọ́n ń fìyà jẹ yín nílé wọ́n nà yín pa lójoojúmọ́ àwọn olóṣèlú mo rí cousin Davido ọ̀nà fi jẹ chairman bí ó water kò water I don't know mo rí tí Davido ń kí pé yes chairman àwa la ní Ọ̀ṣun state mi sí. I just pity a lot of you anyway so but ẹ má worry ṣẹ́rí tó máa nà yín ó ń súnmọ́ bọ̀ díẹ̀díẹ̀ in tó máa nà yín òun ní economy Nàìjíríà ẹ rò pé lè bá economy jà no problem wọn dàrú ọjọ́ tí mo ti gbàgbé pé mo lélẹ̀ bẹ́ẹ̀ mo ti gbàgbé mo ṣe rí nísìnyí mo ti gbàgbé pé mo lélẹ̀ bẹ́ẹ̀ iPad ó dẹ̀ ń ṣiṣẹ́ na sunday sáwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́ lé káwọn máa lo ilé tí wọn ní ìdẹ̀mọ́ bomb bastard tẹ́ ẹ̀rọ owó jẹun ẹ̀tọ́ arówó ra àwọn àjókòó à ń educate yín sọ fún yín pé ìkà ló ń ṣe fún gbogbo wa wọ́n ṣèkà fẹ́mi wọ́n ṣèkà fún wọ wọ́n ṣiṣẹ́ rò pé kò ṣiṣẹ́ ni wọ́n ṣiṣẹ́ lọ́ọ̀gì sórí ẹ̀ nísìn sórí ti lọ́ọ̀gì nísìn wọ́n gbọ́ wọ́n ṣiṣẹ́ wọ́n ti báyé produce anything nothing I produce for 63 years ìwọ tó fẹ́ ṣe bábà gan ti báyé ẹ̀ jẹ́ mo kí blessing _ air _ Camberwell ó dà pé Camberwell ni àwọn tí ń operate ajá máa bugbá ẹ fẹ́ ká máa send owó sí nílé àbí ní gbogbo ìgbà èèyàn máa lè ẹ fẹ́ ká máa send owó náà ta send títí náà ó ti rẹ everybody outside náà nísìnyí everybody ló ti rẹ báyìí suffering every day kò sí peace nílé ìyà ń jẹ yín lójoojúmọ́ sorry kò sí peace nílé ẹ̀rọ yín dún
mi need it I send it sáwọn tó wà ní ọmọ àlò fún wọn máa fi ṣe communication. à ń sọ fún yín pé kí gbogbo akájọ báwọn olóṣèlú wí. Do you know that it's only less than 80 people ló ń represent wa as ọmọ Yorùbá? ẹ rí pẹ́pẹ́ bí àṣà DG 75 kékeré lẹ rí nígbà Buhari Tinubu yìí ẹ rí pẹ́pẹ́ bí ẹ rò pé World Bank máa gbówó kan fún Tinubu tó bá ṣe ń gbówó fún lọ́mọ ní kó dìbálẹ̀ owó Nàìjíríà bó ṣe wà yẹn tó bá ṣe ń fún ní owó ló máa dìbálẹ̀ owó Nàìjíríà. àwa wá ń jókòó sí bíbà à ń campaign fún yín lójoojúmọ́ kàkà kẹ́ farabalẹ̀ ilé nísìn kò cheap náà £2.50 mo ṣe rà á ni mo fẹ́ sẹ́ndẹ̀ sílé ni wàhálà tí náà ló ń ṣèyàn léṣe sórí request mi paracetamol lélẹ̀ ibuprofen lélẹ̀ fake náà ń tà fún yín fake làwọn ọmọ Ìgbò ló ń kó wá àwọn ọmọ Ìgbò ló ń kó wá láti India ẹ̀kọ́ ń jẹ tí kò jẹ́ kẹ́ jẹ inú bọ́ọ̀sì ló máa wọ̀ tígbà tí bá lọ Nàìjíríà ẹ máa ń rùn gbòòlà ni tó bá wọnú bọ́ọ̀sì bá armpit yẹn á máa rùn ni níbo lẹ ti fẹ́ lo deodorant gbogbo tẹ́ ń lò fake ni ó ti báyé yín jẹ́ ẹ lè ronú torí ẹ ti wá sórí social media àwa tá à ń bá yín ronú mo lè tún gbọ́dọ̀ lọ rà díẹ̀ sí àwa tá a wá ń bá yín ronú àwa lẹ́mọ̀ máa wá bú ṣé mi ni problem yín Abacha jí 5 billion owó tó yẹ kó invest ní Nàìjíríà ó jí jáde ẹ jẹ́ mo yóò yà àwa máa educate yín so a máa educate yín tí wọ́n bá nílé nísìn òun náà máa lọ máa fi shoot film tó bá wá délé wàá ní software wàá edit ẹ̀ wàá cut ẹ̀ wàá slice ẹ̀ wàá project ẹ̀ síta wàá máa fi make owó rather púpọ̀ nù yín kò ń ṣàyìn tí ẹ̀ ń wò àwọn olè tó wà láàrin wa ni kò ìbí ẹ gbọ́ fídíò tí mo play láàárọ̀ ìbẹ́ gbọ́ ìbọn máa Àkúrẹ́ ni ìbá Àkúrẹ́ ló ti ṣẹlẹ̀ ṣọmọ Ìgbò náà nìyẹn ṣọmọ Ìgbò náà ni bọ̀bọ̀ yẹn àbí ẹ gbọ́ fídíò yẹn ṣé n tún play fún yín ìbọn bastard ẹ jẹ mo yóò yà ẹ máa má yà sọ fún wọn ní leave wọn ní exit. It's really sad because really sad. they've been in Nigeria for 51 years. Story for and the now God. they're leaving. Story for Think the God. about all the people that are going to lose their job as a result of this. Some people have probably been working with them for more than 20 years. All of a sudden they are going to be jobless. And be jobless. The reason they give for the reason them seizing the operation is that the foreign exchange also shaky. Shaky. And also that their revenue is make a woman. declining. Make a woman. Any country tí ní ó ti wà in depression mode a dẹ̀ ń sọ fún gbogbo wa pé kí gbogbo wa ká ṣe kí ni ká jọ fọwọ́ papọ̀ ká bá àwọn olóṣèlú sọ̀rọ̀ ẹni rọlẹ̀ ẹ̀fẹ́ yẹn oní no problem àwọn kan máa rí ṣe nú yín àwọn kan ò ní rí ṣe òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ ẹ jẹ́ n tún lọ play video bàbá yẹn ó gé odindi èèyàn ritual ló fẹ́ fi ṣe lórí burúkú ọmọ Yorùbá bomb bastard. You are from where? I'm from Akure. What is your occupation? Occupation is I'm a football coach. Where? Akure Sports Academy. What happened between you and the deceased? The deceased on Saturday, she called me that she need my help because I've been helping her for a long time. Anytime she's in need of money. In my ex, and I asked her to come to my daddy's house, and the moment she got there, I offered coke. I went to go and buy coke. I bought you. She's not even drink the coke when she's slum. And when she's slum, I was scared. Don't know what you do. So and that's made me to take some after decision or that thing. Okay. What decision did you take? Okay, this was I did test. First, I was thinking I pour her hot water. Yes. Pour her hot water. The hope that she will wake up. Because I was with your knowledge.
as a coach, I know that we will know at least first stage. If somebody's wrong, his hot water is the normal thing to pour. I'll give out the cold water because I was thinking maybe it's easy. Yes, of course, I first give out cold water. Answer the question. Okay, the question is the hot water was the right thing to do to pour on the person that's wrong? The answer is either yes or no. No. Okay. Apart from that one, yes. Apart from that one, why did you tie the legs and the hand? Thank you, sir. It's like when the whole thing that's happened, and I was very scared. Oh, she's scared now, Neil. I don't know what to do again. I don't know what to do. Ó wá so lẹ́sẹ̀. Ó wá yọ sàlẹ̀, ó yọ sàlẹ̀ ọmọbìnrin. Ó yọ intestine. Put it somewhere. Because I was scared. Okay, when you scared, why did you open the stomach? You dissect the stomach and you remove the intestine. Ó yọ intestine. Ó yọ sàlẹ̀. Kí a má fi gbọ́ ẹnu sọ yẹn. Kí àwọn sọ̀rọ̀ àlùfànṣá níbí báyìí. Ó yọ private part. Because I wanted to cut into two. Cut it to two. And put inside bag. Somebody that's scared about somebody dying, can that person open the stomach of somebody and remove the intestine? And remove the private parts. I was very scared. I was perplexed. Lákùrẹ́ lélẹ́yìí nílẹ̀ Yorùbá. I told you, ẹ máa jẹra yín ni. Èmi ti sọ yẹn, ẹnu orí bá yọ ni. Ẹ máa jẹra yín lẹ́sẹ̀. Ó rà pé tí understand tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀. Èèyàn ó lọ sínú ilé ẹ̀, ó ní kó jọ ex-girlfriend ẹ̀, ẹni tó ti mọ̀, ó ní ebi ń pa òun, ó ti máa ń fún lówó tẹ́lẹ̀. Ó dà tó bá wá ní owó bá sùn kó máa bá tiẹ̀ lọ, ó ní slum. Okay, tó bá slum, tèbí ó yẹ kó pè kò sí emergency. Àlàáfíà ní family wa. Mr. Perry. Ìyá wa Jọkẹ́ mo kí mọ́mì ẹ káàbọ̀ mà Abíọ́dún Lexi. Ó wá sọ pé ó slum. Okay, ká tẹ̀ sọ pé ó slum lóòótọ́. Àdẹ̀mọ̀ pé kò sí emergency Nàìjíríà. Ó ní ó da omi tútù lé lórí kò jí. Ó wá da omi gbóná ó dà lé lórí. Ó wá expect ìwọ tó da omi tútù léyàn lórí tó jí ó wá lọ da omi gbóná lé lórí. Yẹ́rí pé kò make sense. Ó dà ká tẹ̀ accept okay fair enough. Ìyẹn náà ó lọ bẹ́ẹ̀. Ó ṣètò ó wá la ikùn ẹ̀ bẹ́ẹ̀ tó fẹ́ gbé ọmọ jáde nínú ikùn bẹ́ẹ̀ tó lóyún. Ó wá dissect ẹ̀ kọ́ ẹ̀mí mọ́ bó ṣe gé ikùn yẹn bí ó gé báyìí ni bí ó gé wọ́n ṣàṣọ pé ó wá gé ikùn ẹ̀ ó wá yọ gbogbo ẹ̀dọ̀ rọ̀rọ̀rọ̀ ó yọ kúrò. Eléyìí ò ṣe nínú tíátà nínú ilé bàbá ẹ̀ lélẹ́yìí o. Ẹ mọ̀ pé lọ́sítítù nìyẹn ti máa fẹ́ sọ pé òkè ẹ̀jẹ̀ á máa I can imagine the blood all over the place because bó bá ṣe ń gé ẹbí gbogbo alámọ́rin tó bá ń gé ẹran tó bá pa tó bá ti ń gé báyìí ẹ̀jẹ̀ á máa tú ó wá yọ intestine òkè káàtẹ̀ sọ pé òkè ó tún ṣe mistake àyè ẹ̀ sì ń já náà ni o ó sì ń fíà náà ni o. Àkúrẹ́ lélẹ̀ ti ṣẹlẹ̀ o kò ń ṣẹlẹ̀ yíbo tí ó ta bá mú kí princess Awoniyi ẹ̀ka àárọ̀ àbákẹ́sàn mọ́mì. Eléyìí Mr. Taiwo Ọlárẹ̀wájú ẹni Nigeria is dead wọ́n ní àwọn kan ní kò tí dead wọ́n ní ó lè láwá. Ó wá yọ intestine kátẹ̀sọ́ pé òkè ẹ̀rù sì ń bà náà ni ó dà Mr. Olúwaṣemokin kò wá tún dúró níbẹ̀ ó ṣètò wá lọ sísàlẹ̀ kí n má fi gbogbo ẹnu sọ̀rọ̀ ó ti yé yín ṣe rí gbogbo àgbàlagbà níwá àwọn à ń sọ̀rọ̀ àlùfànṣá níbí bá mo kí Mr. Ismail Gold ó wá lọ yọ àlèsàn lóyìnbó ó wá yọ private party báwo ló ṣe yọ ó fọ̀bẹ ó fi gé Ọlọ́run ọba kan ṣẹlẹ̀ nílẹ̀ ibẹ̀ lè wá fẹ́ kémi wá máa gbé láàrin yín nínú ẹ̀yin animal because ẹni tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ ó ti di animal kò ń ṣèyàn mọ́ èèyàn mélòó la mọ̀ tó wà bẹ́ẹ̀ láàrin gbogbo ẹ̀yin tẹ́ ṣe wà nílé tábàwí lọ tán nísìn á ní devil ni torí èṣù àwa làwa léṣù
èèyàn dáadáa lè ṣù ṣòṣẹ́ bá ti ń sọ ẹ máa sọ pé Satan àbí devil yín torí ìran Yorùbá àwa la ní èṣù kò dẹ̀ sí nǹkan kan tó rọrùn pẹ̀lú pé ká sọ pé àwa la ní èṣù tí wọ́n bá believe in it problem tiẹ̀ nìyẹn. So all these happen eléyìí fídíò tí mo play ó ṣẹ̀ṣẹ̀ lẹ̀ ni o ṣèbí ìta rí tọ́rí mú nìyẹn bí a torí pé gẹ́ẹ̀ yẹn dágbére fáyàn kan pé mo fẹ́ sáré délé x mi o bí àyẹn lọ ṣe mọ̀ if not. Good afternoon, boss. Nigeria is dead. One banker hanged himself today, this morning, but I have yet to get the full details. Sẹ́yìn gbọ́, reporter wa ló tún sàyẹn fún mi nísìn. Pé yàn kan hanga rẹ̀ láàárọ̀ a banker. Mọ́mí mi Jọkẹ́ ní, oh my God, people are devil. Ọlọ́run. Mental reset. And we are here saying, okay. Mo ń gbọ́ tán náà wọn hàn ìzè mo ń kàlẹ́ nǹkan mẹ́rin pé restructure kí ló ń jẹ́ restructure ẹ mọ ọdún táwọn Afẹ́nifẹ́re ti ń pariwo pé kọ́ restructure Nàìjíríà nígbà tí mo rí bàbá yẹn ní Kóìkì gbogbo àwọn olóṣèlú yẹn tó bá ti ń campaign anyway I don't know ẹ kí mi lọ jẹun náà á padà wá later. Ọkọ ẹ mọ ọ̀rọ̀ Nàìjíríà àìdènìra kò sí bàbá sọlọ sọbọ argument táwọn tó máa ń sọ pé ká fix Nàìjíríà tó bá dẹ̀ ń sọ̀rọ̀ pé Nàìjíríà ò dáa tẹ bá rí ẹfẹ́ lè máa béèrè pé what is the next option okay kí ni the next option fún gbogbo wa tẹ bá ní ẹ̀fẹ́ ká break ká pín ká gba sovereignty what Mr. Bidemi ní wickedness of a lot of people in Nigeria. Okay, kí lẹ fẹ́ ká ṣe kí ni way out Tinubu government is still very young no problem I monitor it no problem but ṣe mọ̀ pé for every day mo gbàdúrà fún ẹ̀mí gúngùn fún gbogbo wa for every day tá a bá ń sùn tá à ń jí à ń dàgbà sí nìyẹn so how do you want to plan your future because èmi wà níbí báyìí nísìn mo lè wo pé àwọn ọmọ tí ì fi ṣe nǹkan kan nísìn mo fi slow down mo lè tún lè wo pé mo fi ṣe nǹkan kan kì í make effort báwo lẹ́yìn náà ṣe fi make effort because government gangan ló yẹ kó make effort nínú economy bí ṣe sọ láàárọ̀ yìí so ẹ fẹ́ káwa náà máa sọ̀rọ̀ Nàìjíríà lójoojúmọ́ Nàìjíríà is not good ẹ fẹ́ ká máa ṣe analysis Nàìjíríà ìyẹn lẹ fẹ́ ká gbé dání ká máa fi di bàbá arúgbó sínú ẹ̀ because ntí gbogbo àwọn ẹ̀gbọ́n tó máa ń sọ̀rọ̀ yẹn bàbá kan wà tó máa ń sọ̀rọ̀ lórí TVC orí yọ kò ń ṣàwọn journalist hangout tó ẹ rántí orúkọ ẹ̀ fún mi máa kan wà ẹ̀gbọ́n bàbá yẹn wọ́n ti dàgbà gan báyìí yọrí kíní kan yọrí ló ń jẹ́ mo mọ orúkọ wọn fún ni mo Mr. Tiami Okinyin ta ló rántí orúkọ máa náà ṣe àwọn glasses mi kì í lè rí ìwájú kí lórúkọ máa náà kíní kan yọrí ló ń jẹ́ báyìí he speaks on TVC fídíò wọn wà lórí fóònù but mo ń fi fóònù stream lórí sórí Instagram ṣe fẹ́ káwa náà dàbí irú àwọn ẹ̀gbọ́n yẹn gbogbo àwọn ẹ̀gbọ́n yẹn ní sẹ́ àwọn ti wà in their 60s Délé Jídé Òtítọ́ òun àti wà in his 50s àti the other guy so ẹ fẹ́ kéèmí àti Ṣeun Akínbalóyè ẹ mọ̀ káwa ṣì wà in our 40s káwa náà máa ṣe analysis káwa kan bá dẹ̀ wá òkè láàrin méjì ẹ̀ but kí millions of you kẹ́ máa jìyà is that what you want? Is that the kind of thing you want? And this is why we are saying all these things is not working. Kí ló wà bẹ́ẹ̀ kí àwọn olóṣèlú wa kọ́ dáwọ́ papọ̀ kájọ sọ pé yes so that kò ní dìjà kò ní di wàhálà kò ní di sùúrùtù and the country will dissolve. Tá bá dissolve kò mí pé à ní bára wa ṣe a sì máa bára wa ṣe bọ́ a máa ní a new system of government. Ìyàn kan ní Koiki, I'm just back from Nigeria. I cried. Nigeria is finished. Brother mi Olúwaṣeun lórí TikTok wọn náà ṣẹ̀dí láti Nàìjíríà èmi ò tẹ̀lé lọ Nàìjíríà nísìn náà tí ti bá lọ nísìn èèyàn máa lè kàn wà ń bẹ̀ nísìn wọ́n máa porí mi lẹ́ máa fi lọ bẹ́ ògùn ṣèmi gan wà lé báyìí. Mr. Bidemi ni they will never listen. They always saying we in diaspora cause the problem. Báwo làwọn táwọn diaspora ṣe cause problem?
báwo lèmi ṣe cause oh torí mò ń ṣe Yorùbá nation nísìnyí mi mo á cause problem Nàìjíríà how oh èyí tó ń dùn wọn ni pé èyí tó ń gbọ́ níta nípa Koiki yẹn ló ń dùn wọn èyí tó ń dùn ẹ́ nìyẹn Buhari ní kó ṣe $2 billion project ṣé o mọ̀ pé àwọn aláwọ̀ gbèsè yẹn èmi àti ẹ ò yín ọ̀dùn I pity you now that one no pay you ẹ jẹ́ à ń lo flag wa lẹ́yìn à ń lè lo ilé lórí Star Radio because reflection yẹn ó máa affect the studio so yẹn la ṣe máa ń lo green background by this is what you don't see but àwọn tó jẹ́ big international organization tá a bá ń lo software ẹ ní rí gbogbo nǹkan báyìí so but the reason ẹ ṣe ń rí lè ní sin aṣọ báyìí is because tó bá ń transmit láti inú ilé you need a background like this problem wà ní Nàìjíríà no be small ọgbọ́n but ẹ̀yin tẹ́lẹ̀ wọn lé ẹ sọ pé Koiki lójúmọ́ lẹ́yìn wọn bó wa níbí wa bẹ́ẹ̀ bó èmi ẹ lọ máa bó àwọn mídíà tó kù ẹ bẹ́ẹ̀ ṣe ń bó mo dáhùn pé yéye dáadáa wà pẹ̀lú mi lánàá later ni mo lọ rí comment wọn alábàáwọn pẹ̀lú my beautiful sister nígbà tí mo ṣe tán àná ẹ̀ mo tẹ̀ ráì ka comment ara I was in a different spiritual realm lánàá yẹn realm tí mo wà lánàá yẹn is a different thing entirely a ṣe flags gbogbo flag yẹn a pín káàkiri wọ́n náà wọ́n rí Yorùbá nation ṣé gbogbo yóò rí àwọn flags tá a pín nígbà tá à ń pín káàkiri tó o bá dọ́dọ̀ tiẹ̀ o ṣáà gbọ́ pé flag délé o ṣáà gbọ́ pé a ṣe rally tí Gbòwó ṣe àti Bàbá Kíntóyè àti YSDM gbogbo alárí náà but it's because ẹ fẹ́ òtítọ́ ẹ rí àwa tá à ń ṣe Yorùbá nation as the enemies of the state so yẹn ló máa ń wọ́ndà wá pé ó ṣe jẹ́ àwa lè ń rí as enemies àwa kọ́ ni enemy náà báwo lèmi ṣe jẹ́ enemy of state báwo lèmi ṣe jẹ́ enemy of the state báwo lèmi ṣe lè jẹ́ enemy of the state all we are asked in táwa ń ṣe òun náà làwọn Scotland ń ṣe àwọn Scottish Oríyọmí Hamzat Ìgídígbò radio in Ìbàdàn Yorùbá nation now mo kí n sà Abídèmí Aládépúpọ̀ mo kí ẹ̀gbọ́n mi Simon Adébísí báwo ló ṣe jẹ́ pé àwa làwa jẹ́ problem mo kí mọ́mì mi Comfort Ológunjà as soon as the new government took over there must be an active positive action by saying Tinubu's government is still very young possibly Buhari's government was young throughout the zoo country abi because ṣẹ́rí change of government tá a fẹ́ gba Yorùbá nation territory yẹn náà mo kí n sweet mommy ẹ káàárọ̀ ìyàwó alálùbáríkà the same territory náà la máa wà it's just there will be a new government and a new policy and a new brand new system that will start in operation like àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni America Adébáyọ̀ Mokinsa we will have a new system of government away from the ones that we have Mokin Momiwa Grace Olushoto we have human talent gangan ni a need but Ọlọ́run kọ́ wa bless wa a ní resources kí ni resources tó jẹ́ the best tí gbogbo àgbáyé need òun ni sórí human òun ni èèyàn èmi báyìí human ni ẹ̀yin náà human ni olúkálukú ló wá ní brain tí Elédùmarè fún wa àtọgbọ́n ìmí a máa lọ kọ díẹ̀ sí kó lè brighten up ẹlòmíì wọ́n máa kọ́ wa títí kò ní yéèyàn whereas wọ́n ní ok ọmọ tẹ́ ń kọ́ yẹn bóyá artist ni èyí tẹ́ fi ní kó lọ máa ṣe doctor ó lè jẹ́ pé kò fẹ́ doctor but kí ló dé tí a fẹ́ that new system gbogbo tá a dẹ̀ ń sọ yìí it doesn't take long wàláì ẹ jẹ́ ká kọ̀ wo Soviet Union àwọn ìlú tó pín kúrò lára ẹ̀ ká kọ̀ tó fi ṣe àpèjúwe ọ̀rọ̀ àwọn olóṣèlú wa mọ gbogbo tá à ń sọ yìí user only Naija don break like calabash
and then they try to fix what is not possible to be fixed. Soviet Union òun náà wọ́n tóbi gan, but àwọn ẹ̀yà tó wà nínú ẹ̀ ọ̀rọ̀ wọn ò yẹra wọn mọ́. What are the countries of the Soviet Union? There are 15 post-Soviet states in total. Armenia, àwọn kan nínú wọn náà wọ́n ì tí ì gbérí àfi tá a bá fi parọ́ fúnra wa. Kò mí pé tá a bá gba Yorùbá nation náà tán straight away pé gbogbo nǹkan máa dán mọ́ránmọ́rán a máa ṣèbí iṣẹ́ náà ni gbogbo wa lọ ń ṣe ní Dubai tí Dubai fi di tó dì lẹ́nìí. Iṣẹ́ náà lèmi náà wá ṣe ní UK in 25 years. Iṣẹ́ náà làwọn tó lọ sí Europe, àwọn tó wà ní Asia, ní àwọn Nigerians wà ní Indonesia, àwọn Nigerians wà ní Malaysia, àwọn míì study wọ́n kọ́ àwọn èèyàn. Azeez mo kí ẹ dáadáa ẹ̀gbọ́n mi. So gbogbo pé ilẹ̀ Yorùbá náà pé bí ọkọ̀ máa lọ boom lẹ́sẹ̀kẹsẹ̀, no, olúkálùkù máa add input. Mò ń ka problem wà nílé gan-an, mò ń ka kinní kan lánàá. We are in a serious deep shit. Ọlọ́run stage àtẹ̀tí lè dé gbogbo stage tí mo tẹ̀tí èmi kan tẹ̀tí lọ too far gan nígbà nígbà sọ. Sometimes I go too far. Màá kọ́ máa ka àwọn kinní ẹ̀ fún yín. Local government ṣẹ́rí local government iṣẹ́ tí ẹ kí local government ṣe kò ń ṣiṣẹ́ kékeré. Mo kẹ́yìn tẹ́wà lórí mixlr comment plan b gbogbo yín ni mò ń kí hacking games. In tí mo fẹ́ kà is something that I do behind the scene nígbà míì when it comes to a ṣe ń kàwé ṣe nílùú yìí ojoojúmọ́ ni a máa ń kàwé. O lè kàwé online, o lè kà ní lọ sínú study gangan. Mo kíyà tó bí mi lọ́mọ. The role and responsibility of designating safeguarding. Kí ló ń pè ní safeguarding? That is the role. Màá kà fún yín nísìn. So mo fẹ́ kájọ ẹ kò follow me. Topic in tí mò ń kà is e-learning. It is called Advanced Safeguarding and Designating Safeguarding Lead. I have someone who always get upset every time I'm watching Koikimedia and you can't believe it. Ẹ má bí wọn, kò yé wọn ni. Abacha kó 5 billion, ìyẹn bí wọn nú. Koiki ló ń bí wọn nú. Ó dá. Ẹ má wọrí, ẹ má fún wọn sílẹ̀. Ìkan tí wàá bú mi láàárọ̀, ó ló lè ní mí, no problem. Tó bá yá nísìn máa bọ́ sí kitchen. Ebi yàn tí ìrìlì nà mí pa mi. Tó bá nà mí pa nísìn máa bọ́lẹ̀ ńbẹ́ máa lọ dáná, máa dín ẹyin, máa dín dòdò, máa jẹ tí mo fẹ́ jẹ bó dẹ̀ pé ráìsì mi. E-learning ni tí mò ń kà fún yìí, wọ́n ti design ẹ̀. Èdè Gẹ̀ẹ́sì làwọn fi kọ́. Ṣé mọ̀ pé gbogbo kinní tí mò ń fẹ́ kà yìí, àwa náà lè ṣe lédè Yorùbá so that a lè yí àwọn èèyàn dáadáa. Let's go into it. The role and responsibility of designating safeguarding lead. All staff, but especially the designated safeguarding lead and deputies, should consider whether children are at risk of abuse or exploitation in situations outside their families. Extrafamiliar harms take a variety of different forms, and children can be vulnerable to multiple harms, including but not limited to sexual exploitation, criminal exploitation, serious youth violence. It is not the responsibility of the designated safeguarding lead to decide whether a child has been abused or not. Investigate concern. This is the responsibility of the statutory agency, the police, children's social welfare services, and ofstel. Gbogbo táwọn arìnrìn fi sọ pé ká pín kúrò ní Nàìjíríà nìyẹn. Èyí tí mo kọ̀ rọra kà nísìn
is a big issue in this country. Simon Abesi, it takes a level of consciousness and reflex for a baby born in few seconds to know milk is sucked without any prior formal education. Mr. Abiodun, problem wà, but they don't listen. Because à ń sọ̀rọ̀ àlùfàǹṣá níbí báyìí. Kò sí nǹkan tó ràn ní àwọn ìtẹ́lọ́ ń gbọ́, but in reality gbogbo ọ̀hún ṣọmọ kékeré mọ́. Gbogbo àná láti ń gbọ́ pé wọ́n ní Nàìjíríà máa da, ó máa da, lọ́dún wo ló fi da. Ìtẹ́mi rọra kà fún yín nísìn. Ẹ jẹ́ ń lọ sí page 1 to 48. So ó máa ka gbogbo kinní yẹn dé 48. Ó máa tó wá lọ unlocking the next stage fún ẹ. Tó bá wá parí ẹ̀ tán, wàá wá ṣe exam. Wàá wá generate certificate fún ẹ. Inú ilé mi mo ti ń kọ́ ilé nísìn, mo ní láti jáde. This is how I also educate myself from inside my house. Ẹ̀yin náà lè ṣe the same thing. Tó bá yẹ pé a design gbogbo kìíní ní èdè Yorùbá tí government wa dẹ̀ mandated safeguarding sexual exploitation. Mo sọ ní àná àwọn kan rò pé bí eré ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé à ń bẹ̀yìn ẹ wà very careful. Ìlú yóò jọ pẹ̀lú àwọn ọmọ kéékèèké rárá. Ẹ jẹ́ ká ka the next one. Number 3 to 48 ni mo kà yẹn. Africa number 4 to 48. The designated safeguarding lead should, number 1, ensure the setting, safeguarding and child protection policies are reviewed annually and the procedures are updated and reviewed regularly. The policy should be implemented always. Number 2, ensure the safeguarding and child protection policies are available publicly and the parents are aware of the fact that referrals about suspected abuse or neglect may be made and the role of the setting in these. Number 3, attend regular courses and be aware of the current legislation. Number 4, there is a link with the 3 safeguarding partners to make sure that staff are aware of training opportunities and the latest local policies on safeguarding. Ensure that when children leave a setting mean pé ibi tí ọmọ kékeré bá wà bí ibi tẹ́ ti ń tọ́jú ẹ̀ títí kan inú ilé ẹ̀ ló ń pè ní settings. Ensure that when a children leave a setting, their child protection information is transferred to the new setting. Bí a tó bá kúrò ní Agége, farabalẹ̀ kó gbọ́n tí mo fẹ́ sọ iṣẹ́ local government tó yẹ kó máa ṣe lélẹ̀. So that ọmọ tí a bá rí pé wọ́n ti abuse in tó bá ti lè mú kúrò lẹ́kọ̀ọ́ tá a rú lọ sí Ìjẹ̀bú Òde, a gbọ́dọ̀ send gbogbo fáìlì lọ sí Ìjẹ̀bú láti make sure pé a safeguard ẹ̀. Ta ló ń safeguard wa ní Nàìjíríà? Ẹ̀ ń pe Ọlọ́run. What God cannot do does not exist. Èmi náà máa ń gbọ́. I listen to all those things and I ask myself, is this the true picture of what we want? Ká máa dá gbogbo ẹ̀ lé Ọlọ́run lórí. When fẹ́ gbìyànjú kankan wọlé ẹ má bínú because mo fẹ́ pẹ́ lórí ẹ̀. Ẹ má bínú, I won't be able to bring anybody in. This is how I educate myself. Tí bá ṣe tán tí mo ní kankan tí mo ti ń ṣe, màá wá jókòó síbí àbí kí wọ́n yára. Màá máa lọ sí online lecture. Èmi náà máa lọ educate ara mi. Màá máa ka gbogbo kinní, màá wá sórí program, màá máa bínú, ẹlòmíràn máa bèrè pé kí ló ń bínú fún? Pé kí ló ṣe? Ṣé ìwọ nìkan ni media tó ń sọ Yorùbá Nation? Torí pé èmi upgrade ara mi ní every day. So gbogbo àwọn kan tí bá kà yìí, ó gbọ́dọ̀ máa reflect tí bá ń sọ̀rọ̀ fún yín. Ta ló ń safeguard àwọn ọmọ kéékèèké ní ilẹ̀ Yorùbá láàárọ̀ yìí? Oh, Jésù Kristi ló ń safeguard wọn. Ànábì Muhammad ló ń safeguard wọn. Ìṣẹ̀ṣe ló ń safeguard wọn. À ń tanra wa. À ń ṣe kí ni? À ń tan ara wa bí àbẹ́là. Let's go to number màá kọ́ka bíi méjì sí
because 48 in the question here. Designated leads ìyẹn ni tó máa jẹ́ ọ̀gá nínú setting must have trained every 2 years with an annual refresher of knowledge and skills. Kò ń ṣe pé mo fẹ́ ṣiṣẹ́ ní sector yìí, but I just want to know it. I don't work in the children's sector, but I am training myself so that I can be able to know, so that tí ó bá tẹ̀ disrespect ọmọ kan níta nílùú yìí, I can give them a guide. That is why some of us will do more than others. That is why I am a freelance. In tèmi ọ̀rá ń kọ́ yìí, in táwọn kan lọ ń sanwó fún tí UK máa gbowó lọ́wọ́ yín, òun lélẹ̀ pé kẹ́ wá kàwé nílùú yìí. The designated lead should be available at all times, allowing staff to discuss their concern. Remember, safeguarding. Tá à ń ṣe nísìn pé a fi gba Yorùbá nation. À ń safeguard ara wa ni. Ẹ̀ ń bó èmi. I dey laugh. It's just that ó ti wà built in. So kò jẹ́ kí gbogbo tẹ́ ń sọ sí wa láti 3 years kò jẹ́ kó concern irú àwa. If not, it's because it's built in. Because I'm safeguarding. That's what we are doing. Inti bàbá kí tó ń ṣe nìyẹn. Wọ́n ní remember, máa rántí o, safeguarding, ìtọ́jú ọmọ ènìyàn is everyone's responsibility. So whether I am in Nigeria or not, whether mo wà nílẹ̀ Yorùbá or not, whether mo wà nílẹ̀ Hausa or not, it is still my responsibility to tell you that the country is not working. You don't have to accept it. You don't have to believe it. You don't have to even agree with me. But in tí mò ń kà níbí báyìí sọ pé remember, máa rántí pé safeguarding is everyone's responsibility. Staff should always take the attitude it could happen here. Mo kí yín lẹ́ẹ̀kan sí ìyá mi Jọkẹ́ Bọ́dúnrìn. They are sick in that country, honestly. Gbogbo táwọn ṣe láti joy safeguarding ni. Tony Ages mo kí ẹ Amacolex. Gbogbo táwọn pariwo lójoojúmọ́ in the last máa kẹyọ kan sí nínú ẹ̀. Torí mo fẹ́ fún yín ní gbogbo ẹ̀. Number 6 of 48 ni mo ń ká ẹ̀. What is section 11? Section 11 states that all organizations who work with children and young people should ensure that they have effective arrangement in place to safeguard and promote the welfare. Ṣé yẹn wà ní Nàìjíríà? Ṣé yẹn wà nílẹ̀ Yorùbá? Ṣé rí i pé ọ̀nà wa jìn gan-an? Ọ̀nà tó dẹ̀ jìn yẹn ẹni a ní ká cut it down ká lè bẹ̀rẹ̀ iṣẹ́. Ìtàwọn kan náà ń ṣe lójoojúmọ́ nílùú yìí nìyẹn. As a safeguarding, as a health worker, as a clinical, as a this, as a that. Ìtàn kọ́ wọn lélẹ́yìí. Tó bá wá kọ́ wọn tán, wá wá mọ̀ dáadáa, wá lọ máa fi ṣe practice. Àwọn wá fi máa pa owó, wá máa send owó sẹ́yìn nílé, ẹ fẹ́ ká máa send owó sílé. Where we will have every province ó gbọ́dọ̀ safeguard the young and children. Safeguarding. You need to ensure that you comply with Section 11 of the Children Act 2004. Oh, bí Danny Louis, wá ṣẹ̀wọ̀n ni. That is what we talk about institution. Mọ́mí mi comfort ológunjà mọ́ tí mò ń sọ. Sector táwọn wà nìyẹn. Èmi ò lọ ṣiṣẹ́ healthcare o, but mò ń kọ́ra mi nínú ilé. Jọ̀rọ̀ pé lè òní kankan ṣe pẹ̀lú journalist, but ó help psyche mi àti brain mi. So that is why èmi máa overreact. Tí bá ń bú yín kò ṣe pé ó wù mí kí n bú yín. Torí pé tí bá ka gbogbo eléyìí pé ta ló ń bá mi safeguard ọmọ tí yín? Ta ló wà responsible láti bá mi safeguard ọmọ tí yín? Ìbáwọn ọmọ tèmi ò sí ní Nàìjíríà. But ta ló ń bá mi safeguard ọmọ tí yín nílé? Ta ni? Okay, ẹ kó wọn lọ sí Arabic school.
wọ́n wá abuse wọn àdẹ̀ríyàn kọ́kọ́ tó máa sọ̀rọ̀ sí ẹ kó wọn lọ sí Sunday school wọ́n abuse wọn nínú Sunday tẹ àìmọye àwọn ọmọ tó wọ́n abuse nínú Sunday school. ìyá mi wúrà underscore adébíyí mo kí yín Yemeko classic mo kí yín mà. This is how I study in the house when I am not live. I take 2 hours at least every day to study and any subject ni máa ń lọ but presently tí mo ń deal pẹ̀lú lélẹ̀ kò ń ṣe pé mo fẹ́ lọ ṣe social worker but mo ń train ara mi nínú ilé mo ń train ara mi nínú ilé fún iṣẹ́ táwọn kan lọ ń gbowó fún èmi wá jókòó síbẹ̀ mo wá ń pariwo lójoojúmọ́ pé safeguarding ní ló wù mí lóhun ló wà nígbà àyà mi ọmọ ṣe ń jáde ẹ wá ní olè ní mí n táwọn kan ti lọ síbi iṣẹ́ nísìnyí tó ń gbowó fún èmi jókòó síbẹ̀ mo educate you for free and I wonder whether there's something wrong in our medulla oblongata. wọ́n bí company náà dá wọ́n bí ẹ̀dá nílùú yìí without going in compliance with section 11 of the Children Act. ẹ̀gbọ́n mi ìyá mi dáadáa my aunty mi Olúṣọlá Dèwé only the street children who cares for them talk less of safeguarding. mọ́mí mi Comfort Ológunjà you are right health worker professionals pay every year to meet the care requirement. bàbá mi Kúnlé Ṣítà the people back home cannot understand I do not know why. Ìdòwú Michael Muke in tó ń dùn mí nígbà àyà tèmi bá kà tán ti bá jókòó sí ìgbà tí mò ń la tatatatata ẹ máa pé kí ló ń ṣe Kóìkì ìwọ nìkan ló ń ṣe Yorùbá nìkan ní ṣe sùúrù. mo ti ń ṣe ẹ hàn pé mo sọ lè rí I've been studying this in the last 3 months. mo ń train ara mi nínú ilé kò ń ṣe pé mo fẹ́ lọ ṣiṣẹ́ social worker but mo ń train ara mi nínú ilé so that tá a bá gba Yorùbá nation kí lè mọ tí yàtọ̀ sí journalist work kí lè mọ tí mo fẹ́ so that ẹni tó bá máa ṣe wèrè ká ṣe wèrè pẹ̀lú ẹ̀ a gbọ́dọ̀ safeguard the children and the young. Adéọ̀sùn Jimoh mo kí lábẹ́òkúta àwọn abuse àwọn ọmọ kéékèèké nílé èmi àwa jókòó sí bíbá màá máa wò èèyàn kan wá láàárọ̀ yìí nísìn lórí TikTok ó ní olè ní mí nǹkan àwọn gbà máa ṣe kò fi picture ẹ̀ sí number 1 àwọn ọ̀gá o 3 months ni mo ti fi ń ka kíní tí mo rán sọ fún yìí stage by stage ọ̀dọ̀ ń fún mi ní certificate tí mo ń keep ẹ̀ kò ṣe pé mo fẹ́ lọ fi ṣiṣẹ́ o inú ilé mi mo kàn ń train ara mi. Safeguarding. Not completing a Section 11 audit may result in non-compliance with Section 11 of the Children Act 2004. Not all local authority require Section 11 audit. You must check with them. Ǹjẹ́ mo tán pè ní local government? Ẹ̀yin sọ local government di football ground. Local government máa ń ṣiṣẹ́ 24 hours ní wọ́n ń sùn. Local government tó bá close office wọ́n gbọ́dọ̀ tún ní backup line tó gbọ́dọ̀ pè. Safeguarding. Ẹ̀yẹ́ nǹkan ẹ̀kan fún yín sí. Number 7 of 48. Safeguarding judgment. As a designated safeguarding lead, you should help train all staff on safeguarding. Ismego ni Koiki, they never understood, but later they will understand you better. Mo fẹ́ kó pẹ́ mọ́ náà ni. Ẹ ṣe ẹ̀gbọ́n mi Ìdòwú Michael. Ohun èmi náà kémi náà jáde. Kémi náà lọ fi lè pa owó. But for now, ìtẹ́lẹ́dùmarè ní kémi ṣe ni mo ṣe. Àwọn tó ń ṣiṣẹ́ yìí, ó lè tán gbà o. That is why you see a football trainer to be surgeon overnight, but they can't understand your pain. Ìyá mi Jọkẹ́ ní, I am in a care sector. They give us mandatory training every year. In táwọn kan gba almost £14 an hour fún ní mo kọ ránkà fún yìí. But kò sí pé mi fẹ́ lọ fi ṣe anything pé kókò kíkọ ní knowledge never kò sí knowledge kankan tó waste. Ó ní politics tẹ̀ ń ṣe kò bad. Ní kò good, ní kò ugly, àmọ́ ṣé ẹ jẹ́ ká gbé yẹ̀wò ǹjẹ́ wọ́n safeguard wa nílé? Ta ló ń safeguard wa?
kò sí report, kò sí anything. Tẹ́ni tí bá ti ṣẹlẹ̀, that's the end of it, everybody goes away. Iṣẹ́ local government nìyẹn. Àwọn kan ò ní láti jalè nílùú yìí because wages wọn tó ń gbà tó bá wá need extra money wá lọ ṣe extra job àbí kó ṣe extra hours. Ó náà tì mí kan tí bá pè wọ́n báyìí máa fi mọ̀ bí abiṣẹ́ lọ ṣé ibiṣẹ́ lẹ̀ wá ní ó yẹ kó ti pull out there but nítorí ọ̀rọ̀ Yorùbá nation wọ́n sì ń ṣe extra job láti fi máa fund ẹ̀, and I'm not joking, and she's working in a very fantastic, mo lè sọ bí tó ti ń ṣiṣẹ́ fún yín. Some people, you know, they tell me where they're working. Very fantastic job. Àwọn ṣe lè rí pé táwọn yẹn bá fún ẹ ní reference wọ́n gbọ́dọ̀ dé lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ ti wà níbẹ̀ tipẹ́. Gbogbo brain láwọn ọmọ Yorùbá fi gbé wá sí sector kankan kò wá ń ṣe pé ìtorí pé èèyàn jẹ́ ọmọ Ondo state ó jẹ́ pé Ondo nìkan ló máa fẹ́ ṣiṣẹ́ yẹn sí, ó ready láti kódà wọ́n ready láti ní kó assign àwọn lọ sínú abúlé míì tó ń ṣe Ondo state tiwọn. Elderly person had a fall during night time or any time is responsibility of your local government. I don't know. Tó bá di 1 o'clock àmì tó ń wálé àwa padà wá later mo ní jẹ́ kó pẹ́ àwa ṣe proper program so that kí ni lọ kọ́ mo tí ì fi nǹkan kan sínú yàtọ̀ sí ẹ̀mí Ọlọ́run tí a fi sínú. Wọ́n wá ọmọ kéékèèké wọ́n ní click the children below to find out the following may shape your safeguarding judgment. Nígbà tí wọ́n click lé lórí. How will the following shape your safeguarding judgment? Age of the child rather. Developmental stage, needs, vulnerability and ability. Vulnerability and ability. Kí ló ń pè ní vulnerability? A máa rí oríṣiríṣi nǹkan tó ń lọ nílẹ̀ Yorùbá. Ẹlòmíràn dára mójú kúrò torí pé kò sí sector tó fẹ́ dí pẹ̀lú ẹ̀. Sorry, I can't bring anybody in on the TikTok today. The program ends in less than 10 minutes. Oshidara, yet people are not seeing the reason to exit the zoo. The act describe or refer to what is being described, possible criminal act, investigation act. 10 is the age of criminal responsibility. E.g., if the concern relate to action of one child against another. 1. How will the following shape your safeguarding judgment? Degree, extent of physical harm. There's too many physical harm in Yoruba land. Àìmọye àwọn ọmọ kéékèèké jírí wúwo ẹ̀rá ń rí abuse, child abuse. Duration and frequency, extent and degree of premeditation, degree of threat or coercion. Oya, agba tọ̀mtọ̀m, o máa tọwọ́ bọ̀ nídìí ni o. Oya, wá, oya, ṣe fẹ́ tọ̀mtọ̀m. So many abuses is going on in Yoruba land. I can push gbogbo effort wa lórí Fulani, but within us, ẹlòmíì ò jẹ́ kó wà láàrin community, ẹlòmíì tó wà láàrin community ó yẹ ká táàgì yín lẹ́sẹ̀. Sọ́dọ̀ tó bá ti jáde kúrò nílé ẹ signal máa sọ fún wa pé o ti kúrò nílé, àwa máa béèrè pé kíbo ló ń lọ torí pé pedophile nìyẹn. Most of you are pedophile. That's why you don't want Yoruba nation. Àtàgbàlagbà tọmọdé, you're pedophile. Ẹ mọ̀ náà, ẹ mọ̀. Àwọn tó mọ̀ mọ̀. Àwọn tó mọ̀ wọ́n mọ̀ wọ́n nílẹ̀ Yorùbá. Àwọn kan ti sọ di òkú òru. Bàbá alágbájá wọ̀ gbọ́dọ̀ gbọ́ níta pé ẹ ń bọ́ ọmọ kéékèèké sùn. Is a pedophile. Ó yẹ ká fi orúkọ ẹ̀ sórí list tí ó bá kúrò ládùúgbò yẹn a máa monitor ẹ̀ pé ó ti wà lójú ẹlẹ́gbàá o, council tó wà níbẹ̀ monitor bàbá Kúnlé o. Pedophile. Ìyẹn lè ṣe fẹ́ ní system. You want the rubbish garbage system then operate for the last 63 years, àbí 24 years of the flipping nonsense jagbajantis democracy.
Mr. Dewoni Koiki, Nigeria must destroy láṣẹ Èdùmàrè sọgbọ́n ẹ̀. Aki Games mo kí ẹ. I am just 10 minutes out of the broadcast. Ká tún lè lọ rest there. We are not saying that everything will be perfect. Tàbá débi tá à ń lọ lẹ́sẹ̀kẹsẹ̀. But kátẹ̀ bọ́lẹ̀ díẹ̀ kúrò. Mo ń gbọ́ ọmọlúkà lánàá mo ń sunkún ní Rwanda náà wọ́n fún wa ní access láti wọ̀ lóhun. Mélòó ní Rwanda? Mo kí mọ́mí wa Ramatu sọ ẹ̀ka bọ̀ mọ́. And on that note, that is just one out of so many things I do. Ẹ mọ̀ pé mo sọ fún yín. Mo ní Tinubu ti wà níbẹ̀. Mo rò pé wọn náà ń ṣe nǹkan kan. Mo kàn ṣe fún ẹ ní snip nítorí mi ṣe pọ̀. After 4 years, ibi tẹ́mi bá bá ṣe tèmi dé, Ọlọ́run fún gbogbo alẹ́ mi gúnmọ́ àtàláfíà. Èmi á wá sọ fún ẹ. Ìwọ náà gbọ́dọ̀ wá sọ fún mi. In 4 years of Tinubu, kí ni orí ṣe? Ó gbọ́dọ̀ wá sọ fún mi torí pé a ti mọ̀ pé gbogbo yóò rí kankan ṣe nígbà Buhari. Àwọn kan rí ṣe o. Àwọn kan ò rí ṣe. But in 4 years of this government, ó gbọ́dọ̀ wá sórí program wá sọ fún mi tó ṣe. Inú ilé tèmi lèmi ti ń study by. Disclosure of information. This is going to be the last one. 8 of 48 lélẹ̀ tí mo ń kà lọ́wọ́ nísìnyí. But mi náà dẹ̀ fúnra mi ní timing, mo ń time ara mi. So bí ṣe ń ka kínní, bí ṣe ń ṣe yìí, mo fúnra mi ní space of pé okay, mo fi gba because ó pọ̀. Wọ́n ló dẹ̀ síbẹ̀ ní báńkì. Tó bá yẹ pé àwa náà ti gba system tó yẹ pé àwa náà ní tí wọ́n ti tọ́ à convert gbogbo kíní àwọn kan ló máa draft lédè Yorùbá àwọn kan ló máa impute iṣẹ́ gidi ní kíní yìí kó tó di pé ntẹ́mi ká yìí tí wọ́n wá ń tà fún gbogbo èèyàn. It's a lot of work. Disclosure ìyá mi grace ni it won't be up to 4 years, take it or leave it. And the last one is disclosure of information. If a child wants to confide in you, you should. Tọmọ kékeré kí n sọ lédè Yorùbá. Tọmọ kékeré bá fẹ́ wá bá yín sọ̀rọ̀. Ẹlòmíì he àwọn ọmọ yín wọ́n abuse wọn níta wọ́n dẹ̀ fi bá yín sọ̀rọ̀. Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ torí economy Nàìjíríà wọ́n abuse àwọn ọmọ yín níta. Ẹ gbọ́n tó fẹ́ sọ. Ẹ farabalẹ̀ kẹ́gbọ́n tó fẹ́ sọ. Ẹ wò wọ́n wò. Wọ́n ti abuse wọn pa. Àdè láwọn ọmọ míì náà tó yẹ pé àwọn ló ń gbéra wọn lọ fún wọn àwọn ọmọ tó wà ní 15 yẹn àwọn yẹn ti di gẹ̀ǹbẹ́ gbogbo àwọn ọmọ 15 àwọn obìnrin yẹn wọ́n kún ní swimming pool bá a ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn kò sí tó kàn pẹ̀lú ohun táwọn sọ yìí wọ́n wà ní swimming pool báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn tó ń jayé pẹ̀lú àwọn ọmọ yahoo boys tó bá swimming pool tán wá jẹ jẹ̀rẹ̀rẹ̀ wá jẹ sèré wá dẹ̀ wọnú yàrá lọ lẹ́ gbàsí fúnra wọn olùkàlùkù adé ti mójú kúrò àwọn èèyàn adé ra fún wọn ní bí i 10,000 àbí 20,000 maximum á fún 30,000 olùkàlùkù á tó ra máa lọ ṣé irú system yẹn lẹ fẹ́ irú system yẹn lẹ fẹ́ ká máa operate wàláì àwọn ọmọ yẹn ló máa padà wá ṣe kíni wá take you out kò ṣe pé àwọn ọmọ yẹn ò ní right láti enjoy life but a gbọ́dọ̀ safeguard wọn a gbọ́dọ̀ jẹ́ kí bàbá 40 years old kó máa pọn ọmọ 16 is wrong a gbọ́dọ̀ safeguard àwọn ọmọ yẹn àwọn ọmọ 16 to 16 nílùú yìí sí nǹkan tó lè ṣe sí tó bá fẹ́ wàhálà bọ̀ pé bàbá kan 50 ó wá ń kun ọmọ kan mọ́lẹ̀ tó jẹ́ ọmọ 16 ó ti di abuse. This is why they don't want Yorùbá nation. Wọ́n mọ̀ pé brain àwa táwa níta ní tolerate gbogbo nonsense yẹn torí pé òun lè tolerate ẹ̀ ní bíbá iná. Mo kí bàbá wa Adéwùsì we are 6 minutes out of the program I'm a play anthem in between that 6 minutes so let me quickly read the last part 8 of 48 lele. If a child wants to confide in you, you should be accessible and receptive. Òyìnbó yẹn pọ̀ jù. Anita láti break it down. Listen carefully and uncritically at the child's pace. Bọ́mọ kékeré bá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, farabalẹ̀ kó gbọ́n tó fẹ́ sọ bí wọ́n ti abuse ẹ̀ níta. Take what is said seriously. Mọ́mì, dáàdì Jídé, nígbà mo fẹ́ lọ pọn mi lánàá, ṣe lọ́dẹ̀ fọwọ́ kàn mí lọ́yàn. Ẹgbà tó fọwọ́ kàn lọ́yàn kan látọ̀yàn ọmọ adé sálẹ̀ wá rape ọmọ yẹn kó tó mọ̀ wá listen reassure children that they are right to tell ẹ jẹ́ káwọn ọmọ kékeré bá yín sọ̀rọ̀
ìtawà fi yàtọ̀ pẹ̀lú àwọn ọmọ wa níbí báyìí nìyẹn wọ́n bá wa sọ̀rọ̀ kódà tí bá sọ nínú ilé ọmọ mi dad why did you fart ìwọ kì í sọ and I'm not joking tí bá sọ nínú ilé ọmọ mi á ní why did you ìwọ kì í sọ ṣé ìwọ kì í sọ ṣé tí wọ́n bá sọ èmi náà máa ń gbọ́rùn ṣé tẹ̀yìn bá sọ nínú ilé ṣáwọn ọmọ yín lè sọ pé dáàdì kí ló dé tẹ́ ṣe sọ àbórí òpin ni ọmọ àlè mo ti bèrè lọ́wọ́ ìyá ẹ̀bí mi gan mo bí ọmọ àlè ọmọ wèrè ọmọ ní jágbajàgba kí ló le tó yẹn kí ló le tó yẹn kí la gbé kí la jù kí la gbé kí la jù ẹ̀sọ́ ọmọdé ní dáàdì ẹ̀sọ́ ẹ̀wà tí mo jẹ ló jẹ́ kí n sọ that's all ìwà ń kàtàn ìyá ẹ̀ fún torí o mọ̀ pé ìyá ẹ̀ o ti abuse ẹ̀ títí ló fi bí ọmọ yẹn o wá ń fi ìtàn ránà o wá ń fi ìtàn òfin ránṣẹ́ sọmọ yẹn ọmọ yẹn wá wò pé ok bí a bó ṣe láti rí náà nìyẹn àwọn tó máa gún fọmọ yẹn níta àwọn yẹn á kí ọmọ yẹn mọ́lẹ̀ lẹ́yìn bus garage wá gbà sí fọmọ yẹn ọmọ yẹn wá wálé àná òun lóyún olóyún kẹ wà wá lè bọ́ta gbogbo wa di yánkan yánrin gbogbo wa di mess àwa lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat mo lóyún fún yẹn màmá gbàbí tí báwọn program Oríyọmí Hamzat di bàbá kí ni gbogbo nonsense náà sẹ́yìn safeguarding lẹ́yìn kó ti stop gbogbo nonsense yẹn safeguarding lẹ́yìn kó ti stop gbogbo rubbish yẹn Oríyọmí Hamzat wa máa wo gbogbo ìgbà mi àwa gbọ́wọ́ lórí báyìí gbogbo orí ẹ̀ ti funfun iṣẹ́ tẹ́ kí council ṣe ẹgbẹ́ lórí èèyàn kan lórí Alhaji Oríyọmí Hamzat ẹ kú iṣẹ́ takuntakun mú kí yín you are working hard iṣẹ́ tẹ́ ká designate fún different ọlọ́pàá láti níṣẹ́ tó fẹ́ ṣe ọmọ tá a bá rí i pé ham ti fẹ́ wà níbẹ̀ a máa fọ́sẹ̀ kúrò nínú ilé yẹn àkọ́kọ́ lọ fún ní protection ó wọ̀ gbọ́dọ̀ mọ́bi tó wà I pity una àbíkẹ́ lọ sọ́dọ̀ Kokun foundation ìyàwó apínrẹsì pé magi tó gbà lọ́wọ́ Dangote àtàwọn big boys ó kù 3 minutes. Tell the child you must pass this information on. Make sure that the child is okay. àìmọye ọmọ tó wà nílẹ̀ Yorùbá láàárọ̀ ètò ìwà okay. bọ̀ tó bá yẹ pé Koiki mo lọ mú àwọn ọmọ tí mo wá fi wọ̀nyí lójú screen ọmọ yìí o ẹ gbà wá o ẹ máa pump owó lẹ́sẹ̀kẹsẹ̀ àtẹ̀rẹ́ ní fún wa lówó láàárọ̀ yìí àìtí try tó láàárọ̀ yìí ó ti di lecture méjì àdẹ̀tí rẹ ní kankan sọ pé Koiki ó da lecture tààrọ̀ èmi máa sanwó ẹ̀ bọ̀ tó bá yẹ pé mo lọ kọ́ àwọn ọmọ tí wọ́ pátá tí mo ṣóyin lórí social media ẹ máa pump owó fún mi bí wèrè èmi náà dẹ̀ máa jẹ́ ẹnu ẹ̀ ìyẹn la fẹ́ àbí èmi ò fẹ́ yẹn. I want a system that is regulated with policy, the Yoruba government policy, that every province it will work. Àwa kan àwa máa lọ ṣe nǹkan pè ní investigate tàbá ti gbọ́ pé nǹkan kan ṣe àwa lọ síbẹ̀ o lè ní ìyá jágbájá ẹ̀ ní council ilẹ̀ Yorùbá àwa fàjáde àgbẹ̀ lọ sí court ìyẹn làwa fẹ́ o. Try not to interrupt táwọn ọmọ bá ń sọ̀rọ̀ ẹ farabalẹ̀ kẹ́gbọ́n tó fẹ́ sọ. ṣé wọ́n rí economy Nàìjíríà ni ẹ farabalẹ̀ wọ́n ti ń gun fọ́mọ yín níta and you stay calm. àwọn náà máa but ìlú yà máa calm down. àwọn ọmọ kéékèèké máa frustrate ọmọ mi òjò ń rọ̀ níta ó náà fẹ́ ṣeré níta wọ́n àgbẹ̀ kí ló fẹ́ ṣeré ní nítorí tó sọ fún wọn ní school nìyẹn pé òjò ń rọ̀ ṣeré nulẹ̀ irọ́ ni o ṣeré níta làwọn sọ fún àwọn ọmọ wa ẹ̀rọ kan ní òjò ń rọ̀ ṣeré nulẹ̀ máyẹ̀rán káṣọ rẹ kó bàbá irọ́ òwe àṣepá ìlú ìmọ̀ ti mọ̀ pé tójò bá ń rọ̀ wọ́n kọ́ àwọn ọmọ síta bìkọ́ wọ́n fẹ́ kọ́ fìlì òjò yẹn ọmọ mi lánàá ó náà fẹ́ gbin ẹ̀wà wọ́n á béèrè pé mo ló fẹ́ gbin sí àníkè tó lè gbin sí kàn kí mi sọ̀kalẹ̀ àwa mo á ṣílẹ̀kùn èmi dẹ̀rù ká máa lọ sísàlẹ̀ ilé wa ni níwájú báńkónì mi ó lè lọ fi ẹ̀wà yẹn síbẹ̀ ó wá ń wẹ̀tẹ̀ pẹ̀lú kíní gán omi ẹ̀yẹn ó wá fi This is how far we can go. Thank you so much, everyone. My name is Olami Koiki. Ilẹ̀ Oòduà kò ní bàjẹ́ fún wa. Láṣẹ ètò orun àrè láwọn tó láyé tó lọ́run bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ kò ní sọ àwa. Thank you so much once again. And as we play the anthem, we will start going, and I'll be back 5 hours, 6 hours. But àníyẹ kó pẹ́ kílẹ̀ tó ṣú ká tó padà wá so that
we have ample time. Àráyè ṣe 3 hours lánàá. A ṣe 3 hours when we come back. Topic mo fi sọ̀rọ̀ lórí mo rí lórí Gazette. Wọ́n ní bọ̀bọ̀ tó ṣe kú l'Amẹ́ríkà ní Niger bí ṣe kà lórí Gazette. Mo fẹ́ sọ nígbà tí mo ń ṣe economy ẹ̀ bọ́ mo tún fẹ́ mix ẹ̀ mọ́. O mo fẹ́ wá sọ̀rọ̀ lé lórí. Niger coup plotter General Bamo worked with the U.S. Special Force for many years, according to official. If there is a desire on the part of the people who are responsible for this to return to constitutional order, we are prepared to help with them. Ẹni tó plot kú yẹn, wọ́n ló ṣiṣẹ́ pẹ̀lú U.S. Force for a number of years. Ẹni tí General Dombozo core value. A sọ̀rọ̀ nípẹ̀ tó bá dalẹ̀ lágbára Elédùmarè. So ibi tá a máa rí mọ́ nìyẹn. Mo kí gbogbo yín, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo àwọn Koikimedia team. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí ẹ̀ ń support wa. Ẹ má yẹ kó pẹ́ àwọn ọmọ wa lójoojúmọ́ Mr. Ọ̀gá data ti tán ọ̀gá data ti tán. You know, the more you support us, the more the team will be also be pleased with you. Yes, the guy was trained in the US. Okay, you cannot confirm it. I just saw it, so I will be touching on that when we come back later tonight. As I say, Odua Agbewa kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. I love you all. My name is Alami Koiki, and that's how far I can go. Mọ́mí mi comfort ológunjà wọ́n máa pé bí ìtẹ̀ sọ fún ẹ̀yìn àti ìfowó kọ́fì yìí sí ránṣẹ́. Azeez àwọn méjèèjì yẹn ó confam. Kúnlé bakers ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀ gbogbo yín pátápátá. Ẹ̀yin tẹ́ fẹ́ fún wa náà tẹ́ ẹ̀ ní ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́. Torí prayer àwọn kan ni pé irú àwa máa sú wa 3 years. Mo sọ fún yín èmi ò níṣẹ́ kankan. Yorùbá nation ni. Abá ti sùn abá ti jí Yorùbá nation. Family mi lẹ́ẹ̀ ti mọ̀ wọ́n ti accept mi bẹ́ẹ̀. So on that note, have a very good afternoon. Bye for now. Your speaker and jáde. Let's bring it back out. Èwo ló ń dún kí kankan má dùn. Ẹ má dùn náà. I need to take something out. There's something flowing at the back. Yeah, material. Now let's go into it. Ìgbìmọ̀ fi ń kàwé lélẹ̀. Ilẹ̀ wa orílẹ̀-èdè. Ẹ ṣe mọ́mí mi comfort ológun yà. Thank you so much. Kàgbéga. Ìgbàgbọ́. Bá ti bí ẹrú. Ẹ jẹ́ ká ṣiṣẹ́. Thank you so much, everyone. Ká ṣiṣẹ́. Ìṣọ̀kan ní kẹjẹ́. Tẹ̀síwájú. Tọ̀gbọ̀ ire. Àtòhun. Ọmọ Odùduwà. Bọ́sí yípo. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ìyá mi Grace àpàdé ní alẹ́ nígbà táwa bá kọ́kọ́ ti ṣe àdúrà tá a máa ń ṣe. All we can always say is that prayer works, but we must not stop the action of what we are doing. What God cannot do does not exist. Koikimedia bringing the world closer to your doorstep. Enyamaje 8/8/2023. Bye for now. Thank you so much, everyone.